Yeah.
Jesus, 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 why are you asking me?
Serafu, ti le topo, ti water side.
I'm gonna
Thank you.
Alléluia. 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 Amen.
ta o se ni dile baba enikan kori ta se ni dile olori jo olua yo fi be wa wo yo ri be yo se be olorun baba to mo temi mo ba gogo ogo ba gogo ope be mi mi sase ni mo ti gbadura olorun o to se si olorun ba mi si na aye wa e to se de olorun ba mi de ka do ko ri be ko se be ase ti baba to mo temi mo jesu olua wa amen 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 meta meta Hallelujah! Hallelujah! Hosanna! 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 Thank you, sir. The last but not the least, all the children of St. Moses, Orimola. Sorry, Opa. Committee, anniversary committee. Anniversary committee. Anniversary committee. Kia, kia. Anniversary committee. Opa, anniversary committee. Oh,
Oh, shop, tutu, la yangi, go down, what you know.